the Lord. Yeah. So let's see. Yeah, I want a response. See, a response.
It must be honest. What about the truth? So, at this
answer. Yes. The father knows, so it must be honest. Even in marriage, it must be honest. Okay? Then there must be shared values. Shared values. And what in content is shared, you know, but don't think you process the value. That is the deal of money. Tito and Camille are everywhere. Give me the tapisha, my companionship. Companionship will need communication. All of us is on you. And you might need to go on. Kill our photo. Kill our photo. Kill our photo. Value. I mean, it's photo to understand. Only the people know, especially in marriage. Well, and you made it want to understand the way this is what you want to try, and then if the two of you must value that kind of thing, praise the name of the Lord. Roger Mary. And then Karuni pay, it must be protected. Obado niabolu. Okay, obado niabolu. Consequences, but these are consequences that are over fun to evaluate. Atu bọ̀tọ̀ ó wà fẹ́ tó la lè bá lóko. Bí electricity náà ni tó ṣe dáa tó rẹ̀. Àkọlẹ́kọlọ́fọwọ́ tó wáyà náà. Right? Àkọlẹ́kọlọ́fọwọ́ gbá wáyà náà mú. Because a bá ṣe bẹ́ẹ̀, ó lẹ́yìn ó láti bọ̀tọ̀. Ó ní nǹkan tó máa ṣẹlẹ̀. Which we all should know. Ipe ó ní consequences. So bẹ́ẹ̀ bá mọ̀ ipe ó ní consequences. Bó ṣe dáa tó. À ní kọlọ́fọwọ́ kọ̀ naked wire just like that. So, o gbọdọ wa, o gbọdọ ni abolu, o gbọdọ ni pleasure, praise the Lord. And pleasure yẹn, èèyàn mélòó ló máa ń ṣe ìbálòpọ̀? Èèyàn méjì. Pleasure yẹn, ẹ jẹ́ ká jọ ó jẹ́ ọ̀dọ̀ ẹni méjèèjì. Ó máa bàjẹ́ pé ẹnìkan ló ń gba, ló ń ní pleasure. Ọkùnrin gbọ́dọ̀ ṣe dáwà most times when we do have sexual relationship, and I thank you. Because usually you will have the release, and that release is around for a battle. But Akunri, a man is a friend. She will be there to share, she will show no value. Oh, no, not the value. Oh, no, that's the value. And you pay. Oh, no, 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 before he is a local physical, he comes to the primary. Oh, no, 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 no. Because gbogbo àwọn ẹ̀yà ara tí mo ń darúgbó lẹ́kọ̀ọ́ pé ó jẹ́ ẹ̀yà ara tó wà ìgbọ́ọ̀bù sexual relationship pẹ̀lú obìnrin. Àwọn ètè méjèèjì yẹn, ibi clitoris yẹn. Eré ìfẹ́ gbọ́dọ̀ kọjá láàrin gbogbo àwọn obìnrin ní ara obìnrin. Tí ohun àwọn ẹ̀yà bá ṣẹlẹ̀, òun náà á lè ní enjoyment láti inú ìbálòpọ̀ yẹn. Bọ̀dọ̀ bá bàjẹ́ pé nígbà tí èèyàn kọ̀ gbọ́ ẹṣin àbí nǹkan ìyẹn. Ọkùnrin nìkan ló máa enjoy it because you will have your release for obìnrin ò ní enjoy it. Kò kọ́ ló bá lè sọ̀rọ̀. So those are six things tó gbọ́dọ̀ wà fún. Now, ẹ jẹ́ ká round up by talking about our values. Kí ni àwọn values? Kí ni àwọn nǹkan tá a lè value? Kí ni nǹkan tó lè determine values wa? Kí ni àwọn nǹkan tá a gbọ́dọ̀ value? Ká tó sọ̀rọ̀ value wa, nínú value wa. A ní láti mọ̀ wípé ṣe rí ètò ìbálò pọ̀ yìí cancer sexual relationship rẹ̀. Ó ní ìdẹ́kọ̀ọ́ lágbára because it's not power. Energy is a form of energy. Bí okun, okay, is a form of energy. And not like this, kí ni yìí, ní mẹ́ta electricity yìí, soft energy kan.
source of energy. The God is the source of energy from definition of energy. Only object ability that is a share. Yes, energy is the ability to do what? Now, sexuality itself, it has energy and it can do what? Okay, so we must understand that and use it positively. And like the kind of energy in the negative way. Probably energy in a negative way. Because I don't see it, I don't know. That's going to result into catastrophe. Oh my God, you need to know that. Alright? Because that is being used in the negative way. So we should use it in the right way. So, God use her war because I value it. Oh my God, Jen. Oh my God, this, but what do I think is personally wrong? Personally, what is right? What is wrong? By me, I know what is right. I believe that Bible should be our basis of determining what is right and wrong. Have I read the Bible for the lady? Have I read my son? Give me control right, give me control wrong, give me a song. I'm not sure who called my friend, but I'm not sure she was in the water. But everybody, oh my God, will determine. Give no rights by me. Give it for, give your share for, give me control wrong. And I'll make you go wrong. I agree. Then, because I want to go back, so give me don't far, I want to be here.
ọmọ gbé ní ibi tó bá dọ̀tí ẹwọ irú ojú ara tí mo sọ́gbà ẹ ẹtọ́ bá bọ̀ fi sílẹ̀ tí ò tọ́jú ẹ tí ò ṣe tó jẹ́ pé kòkòrò àfojú mi gba rẹ̀ wọlé ó lè wọlé sínú ojú ara ó lè wọlé gba ojú ara wọlé lọ́dẹ̀ wá di big problem so ẹ jẹ́ ká jẹ́ ara wa ẹ jẹ́ ká meet pẹ̀lú àwọn kọ́kà ṣe ṣáà lè bàbá ń ṣe nǹkan oṣù. And bí mo ṣe sọ pé sexuality wa ó ní okun it is also very very spiritual it's very very spiritual and we need to honor it as it is sacred. The Bible says ibi tó jẹ́ kó ṣẹlẹ̀ is in marriage. Let's keep it like that. Let's have a marriage. And even in the marriage, let's have in knowledge, in understanding. And what we understand, our sexual energy is not different from human. I told you, and so man, if I see one thing over here, thank you very much. I think a lot of people will say,